ó ti ṣe o, bàbá ti ṣe o, ó ti ṣe, ó ti ṣe o, bàbá ti ṣe o, ohun tó bá wá lẹ́rù ṣe bàbá ti ṣe o, bàbá ti ṣe o, ohun tó bá wá lẹ́rù ṣe bàbá ti ṣe o, ó ti ṣe. Ọmọ Yorùbá, ó kí wa kú oríire. Kábíyèsí Elédùmarè, ọba àjọkẹ́ ayé, ọba àṣàkẹ́ ọ̀run, ọba tí ò sí lẹ́yìn alábòsí, ọba tó máa ń dé gbìyànjú alákíkanjú ládé. Kábíyèsí Olódùmarè. Àfìgbà tí iṣẹ́ tí bàbá wa Pòfẹ́sọ̀ Bánjí Akíntóyè àti bàbá wa Chief Dr. Sunday Adéníyì Adéyẹmọ Ìgbòho Òòṣà, àfìgbà tọ́lọ́run jẹ́rìí agbára ẹ̀. Ẹ máa kọ congratulation, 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 congratulation. Ẹ máa pe congratulation, kí congratulation máa pe congratulation wọ́n níṣẹ́. Torí pé kí ni ìròyìn ayọ̀ ni mo mú wá fún wa, trust me. Ẹ máa pe kó máa lọ viral. Wọ́n máa ń sọ pé irú eléyìí ò ṣẹlẹ̀ rí, àfi dẹ́rù bọ̀ lọ́rọ̀ ni. Nǹkan tó ṣẹlẹ̀ yìí ó prove òwe yẹn wrong. Torí nǹkan tó ṣẹlẹ̀ yìí kò tí ì ṣẹlẹ̀ rí. Ẹ̀yin tẹ́ sọ pé bàbá Akíntóyè ń tọ́ gbogbo ọmọ Yorùbá ni, ẹ súnmọ́ bí kí ẹ wá gbọ́ oríire tí a fi ṣe. Ẹ̀yin tẹ́ sọ pé Dr. Sunday Igboho wọ́n ń tọ́ gbogbo ọmọ Yorùbá ni, ẹ súnmọ́ bí kẹ́yìn náà wá gbọ́. Eléyìí gbẹnu tán. Ó ti ṣe o, bàbá ti ṣe o, ó ti ṣe o, bàbá ti ṣe o, ohun tó ń bà wá lẹ́rù bàbá ti ṣe o. Gẹ́gẹ́gẹ́ gẹ́gẹ́gẹ́gẹ́ gẹ́gẹ́gẹ́gẹ́ gẹ́gẹ́gẹ́ gẹ́gẹ́gẹ́gẹ́ gẹ́gẹ́gẹ́. Ọlọ́run ti ṣe. Ṣẹ́rí tọ́lọ́run bá fẹ́ bá àwọn ọ̀tá ẹni lẹ́nu mọ́, Ọlọ́run wá wà nǹkan ńlá bàǹtàbàǹtà kan tó máa ja gbogbo ayé lẹ́nu. Ọlọ́run adẹ́yìn kò ṣẹlẹ̀. Ọmọ Yorùbá kú oríire. Ó dá mi lójú wípé gbogbo wa la mọ̀ pé àwọn bàbá wa Pòfẹ́sọ̀ Bánjí Akíntóyè, gbogbo bí a ṣe ń pariwo, ṣẹ́rí mo máa ń sọ kankan kí n tó sọ̀rọ̀ tí mo fẹ́ sọ yìí. Mo máa ń sọ fún yín pé ní gbogbo ìgbà tẹ́ bá ti rí mi ìsọ ẹlòmíì, tẹ́ bá ti rí tí èmi personally tí bá ti ń ṣe program, positive comment ó wà very important. Ara positive comment òun náà ló mú oríire wá. Anytime mo máa ń sọ pé every time tí a bá ti ń ṣe program báyìí, ẹ jẹ́ ká máa kọ comment, ẹ jẹ́ kí wọ́n mọ̀ pé ọ̀rọ̀ tá à ń sọ yìí gbogbo ẹ̀yin tẹ́ wò lẹ nífẹ̀ẹ́ sí. Kò ná wa ní kọ̀ọ̀kan láti máa kọ we want Yoruba nation. God bless Chief Sunday Igboho. God bless Pòfẹ́sọ̀ Bánjí Akíntóyè. Chief Sunday Igboho is our representative. We all want Yoruba nation. Yoruba nation freedom is all what we want. Gbogbo àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn ló jẹ́ kí a máa kọ. Torí pé kí ni? Torí pé àwọn international journalists gbogbo ìgbà ni wọ́n ń wo nǹkan tá à ń ṣe. Ìyá wa Olúwayẹmísí ọmọlé. Mo máa ń sọ fún wa wípé àwọn international communities wọ́n máa ń wo fídíò yìí, ẹ máa rò pé wọ́n mú pa. This is a living example. Ó ti ṣe o, bàbá ti ṣe o, ó ti ṣe, ó ti ṣe o, bàbá ti ṣe o, ohun tó ń bà wá lẹ́rù bàbá ti ṣe o, ó ti ṣe. Ìròyìn ayọ̀ ni mo wá fún gbogbo ọmọ Yorùbá, ẹ fọkàn balẹ̀. Ọlọ́run ti ṣèyanu, àánú ti fọhùn fúnlẹ̀ Yorùbá. Tí n bá sọ fún yín pé àánú fọhùn, kẹ́ mọ̀ pé for real àánú ti fọhùn. Àwa ọmọ Yorùbá a ti rí àánú gbà.
mo máa fi evidence kan tí mo sọ ìran yìí o eléyò kì í ṣàmúlùmálà kò ṣe tá máa sọ tá máa ní ẹgbẹ́ evidence wà nílẹ̀. Gbogbo wa la mọ̀ wípé bí àwa Yorùbá nation bá ṣe ní speaker tí a ní àwa tá à ń jà fitafitafita tá à ń fi gbogbo ojúmọ́ ọjọ́ ayé wa tá fi ń pariwo wípé a fẹ́ bọ́ lóko ẹrú àṣẹ Nàìjíríà mọ̀. Ẹ lè believe bàbá mi Adébáyọ̀ Táíwò mo kí ẹ̀yin náà Yorùbá nation ló go ibà. Ẹ lè believe pé àwọn ìjọba Nàìjíríà nígbà tí àwọn international communities tí wọ́n gbọ́ ariwo wa wọ́n rí wípé àkílẹ̀ táwọn pípù yìí pariwo Yorùbá nation Sunday Igboho this and that. Nígbà tí wọ́n rí pariwo yẹn pọ̀ ó wá lọ sórí page everybody wa. Bàbá mi Ṣeun Àríṣekọ́lá mo kí bàbá àgbàlagbà respect. Now nígbà tí wọ́n wá rí wípé ariwo wa pọ̀ a ò dákẹ́. Ǹjẹ́ lè believe kan tí international community ṣe ìdí torí àfi bí pé mo ti mọ̀ torí èmi tí bá fẹ́ ṣe nǹkan lé ayé yìí mo máa fi ń lo àwọn àgbààgbà kò ṣe àwọn àgbà ṣá àwọn àgbà tí mo rí pé wọ́n ní ọgbọ́n wọ́n ní ìmọ̀ wọ́n gbọ́n nínú wọ́n gbọ́n níta. Mo máa ń fọ̀rọ̀ mi lọ̀ wọ́n lọ́tọ̀ọ̀tọ̀ màá wá gbé ogun ẹ̀yẹ̀ wò màá wá wò sí nǹkan tẹ́mi fara mi ní lọ́kàn màá wá make a decision. Ó ti ṣe o bàbá ti ṣe o ó ti ṣe ó ti ṣe o bàbá ti ń ṣe o ohun tó ń bà wá lẹ́rù bàbá ti ṣe o. Bàbá mi wó lábí Emmanuel mo kì í. Now ṣé mọ̀ pé àwọn Nigerian government àwọn náà ní àwọn presenter wọn tó jẹ́ pé wọ́n dá wọn síta tí wọ́n ní kó lọ máa tákù nǹkan tá à ń ṣe tó ní kó máa bà wá lórúkọ jẹ́ tó ní kó máa pè wá ní separatists. Kábíyèsí Elédùmarè tí n bá jẹ́ wòlíì màá máa jẹ owó everyday. Mo sọ mo ní tí mo bá ń ṣe fídíò ẹ máa comment ẹ máa share kó máa lọ dáadáa. Nǹkan tí mo sọ yìí ló fa oríire tá a ṣe yìí kò wá ń sóríire tiwa nìkan oríire gbogbo ìran Yorùbá pátápátá àti ṣoríire. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín any moment from now anything that I will not say can happen torí wípé màá fà ìdájú wọ̀nyí. Now àwọn international communities wọ́n pe àwọn tó yẹ kó pè wọ́n ní ẹ wà ẹ fi àwọn ará bí ilẹ̀ náà ẹ jẹ́ kó máa lọ wọ́n náà wò ṣe mọ́ and Nigeria is signature to self-determination. Bàbá mi Ṣákírù Ọ̀dẹ́bọ̀dé mo kí ètò náà ní àjọ ń ṣe ni. Now ìgbà tó táwọn international communities tí wọ́n wá pè ọ wà ní round table a gbọ́ pé wọ́n pe àwọn Nigerian government náà sí round table yẹn wọ́n ní àwọn ará bíi kí ló dé tẹ̀ fi wọ́n lẹ́kọ̀ọ́ máa lọ ibi tọ́lọ́run ti fọhùn nìyẹn o. Now àwọn ará bí àwọn Nigerian government wọ́n wá ń sọ fún wọn wípé separatist làwa. Ó ti ṣe o bàbá ti ṣe o ó ti ṣe. Ó wá parọ́ fún àwọn international communities. Ẹ jẹ́ ká dúpẹ́ lọ́wọ́ Láyọ̀mí Kóìkì. Whitest Lion kò ní bàjẹ́ fún yín láéláé bàbá. Mo máa ń sọ kinní kan wípé tá a bá ń dúpẹ́ lọ́wọ́ bàbá Akíntóyè tá à ń dúpẹ́ lọ́wọ́ Chief Sunday Igboho ẹ jẹ́ á máa dúpẹ́ lọ́wọ́ Láyọ̀mí Kóìkì lẹ́gbẹ̀ẹ́ kan náà. Ọláyọ̀mí Kóìkì èmi gbà fún yín. Èmi Williams Olúwatósìn ọmọ Ògúnbíyì mo gbà fún yín látàyé dọ́run. Àràbà ni bàbá ẹni àbá bálábà ni bàbá. Oore tí Ọlọ́run ṣe fún gbogbo ìran Yorùbá yìí tú Ọláyọ̀mí Kóìkì ni oore yẹn gbà wá àti àwa mídíà kọ̀ọ̀kan màá là fún yín nísìnyí. Àwọn Nigerian government wọ́n ti lọ rojọ́ pa wá ní international communities ní UN ní everywhere. Ọlọ́run wá ṣe kọ̀ọ̀kan wọ́n wá ń pe òyìnbó kan ní Matthew ọmọ Australia ni ṣùgbọ́n ó ń practice journalism
ní UK, ó wà nínú British system, ó wà nínú system British. Now wọ́n wá ní kó bẹ̀rẹ̀ investigation. Ó ti ń ṣe ó gẹ̀gẹ̀gẹ̀ ẹ máa comment, ẹ máa kọ congratulation, ẹ máa kọ akú oríire. Nígbà tí wọ́n wá ní òkè ṣé separationist ni wọ́n, ṣé successionist ni wọ́n, Ọlọ́run wá ṣe òyìnbó tó ń pè ní Matthew Carr, Matthew C-A-R-R, Matthew Carr, ó wá sọ wípé a ò kàn lè tẹ̀lé nǹkan tẹ́ bá sọ, ẹ fún wa evidence. Àwọn wá sẹ́ndì àwọn fídíò àwọn èèyàn wọn, àwọn tó ń bá wọn blackmail Yorùbá nation, tó ń bá wọn bà Yorùbá nation lórúkọ jẹ́, wọ́n sẹ́ndì àwọn fídíò wọn kọ̀ọ̀kan. According to the report, nígbà tí wọ́n sẹ́ndì, tí wọ́n wá realize wípé báwo ni ẹ ṣe ń ṣe fídíò, àwọn tó ń kọ́mẹ̀ntì sọ́ndà ẹ̀gan èpè lọ ṣẹ́ fún àwọn ènìyàn, ọdí yẹn mú. Matthew Carr yìí ó lọ sábẹ́ prógrámù nǹkan tí mo sọ yìí, evidence wà fún, and I'm gonna show it tonight. Mo máa fi hàn yín, mo tún máa kà á síta fún yín. Matthew Carr ó wá sábẹ́ prófáìlì Ọláyọmí Kóìkì, the whitest lion of our time. Wọ́n náà wọ́n Ìgbòho Òòṣà, sẹ́tà àwọn Ìgbòho Òòṣà, bàbá àgbàlagbà. Ọ̀gá kan ọmọọṣẹ́ 1 billion, sẹ́tà àwọn Ìgbòho, sẹ́tà àwọn Májàsọ́lá, sẹ́tà àwọn Mọ́jọ́mọ́lọ́, sẹ́tà àwọn Àjànàkú kọjá mórí nǹkan fèrè, sẹ́tà àwọn ẹmu ẹkẹ wọn bí òrẹ̀kọ́, sẹ́tà àwọn afinilọ́kànbalẹ̀ apọn ọmọ sẹ́yìn má fẹsẹ̀ gúngbò. Ọ̀gá mi sà. Now on lọ sábẹ́ prófáìlì Koiki Media, on access gbogbo program tí Koiki Media ń ṣe, wọ́n wá realize pé àwọn kọ́mẹ̀ntì tó wà bẹ́ẹ̀, they are supporting comments. Àwọn kọ́mẹ̀ntì tó jẹ́ wípé positive comment ni, tí wọ́n wá realize wípé gbogbo nǹkan tí Ọláyọmí Kóìkì ń sọ làwọn listeners ni wọ́n fara mọ́. Ó wá sábẹ́ profile tèmi náà, èmi tí mò ń sọ̀rọ̀ yìí, ó wá sábẹ́ profile mi, wọ́n rí pé yes, nǹkan tí mò ń sọ ẹ̀yin ìyá àti bàbá mi ẹ nífẹ̀ẹ́ sí. Ó tún mú yẹn náà, ó lọ sábẹ́ profile Yèyé Dára, ó lọ sábẹ́ profile Yorùbáwùyí, ó lọ sábẹ́ profile Dr. Zabi, Ajah Queen Ara, ó lọ sábẹ́ profile both home-based media, world media and YSL media. Wọ́n lọ sábẹ́ profile everybody. Wọ́n make a research. At the end of the day, they find out that we are the voice of the people. Ó ti ṣe o, bàbá ti ṣe o, ó ti ṣe. Now, nígbà tí wọ́n wá find out pé àwa ni voice of the people, wọ́n wá rí wípé àwọn eléyìí kì í ṣe successionists. They are freedom campaigners. They want Yoruba liberation from Nigeria. Òyìnbó yẹn wá lọ fún òyìnbó tó ń ṣe research, Matthew Carr, ó wá lọ fún àwọn international communities, ó lọ fún wọn ní report pé ẹ wá o, nǹkan tí àwọn Arábí wá sọ ní nǹkan tó ń sọ nípa àwọn Arábí kò rí bẹ́ẹ̀ o. Òyìnbó yẹn tún wá make investigation, ó make research yẹn débi wípé ó go far as 1914, ó go far as the creation of Nigeria. Ó make research yẹn láti ibi tí wọ́n ti bẹ̀rẹ̀ Nigeria. Ó wá lọ fún àwọn international communities ní èsì wípé àwọn Arábí wọn kì í ṣe nǹkan kan náà. Kódà ìgbà tó máa amalgamate wọn papọ̀, wọ́n fi tipátipá kó wọn pọ̀ ni. Táwa tiẹ̀ máa ń rò pé àwọn bàbá wa ni wọ́n dìbò. Èyí ni mo realize pé tipátipá ti kúkú lọ́ fi sọ fún àwọn bàbá wa pé tí wọ́n fi amalgamate wọn pọ̀, Ìgbò, Yorùbá àti Haúsá.
wọ́n fi tipátipá wọ́n fi amalgamate wọn pọ̀. Ẹ jẹ́ ká síta fún yín. Ó ti ṣe o bàbá ti ṣe o ó ti ṣe. Ẹ jẹ́ wá lọ ka kíní yẹn síta fún yín. Ànígbà tí mo rí kíní ẹ̀rọ ló ń bá mi ṣe rí Cars Carbon orúkọ wẹ́bsáìtì ẹ̀ nìyẹn. Ó ní Nigeria people want Yoruba people want to move beyond WEF, World Bank, IMF, colonialist, washing machine. Ẹ máa gbọ́, only a region of result tó fún àwọn international communities tó ní kó wá investigate àwa tá à ń pariwo freedom, result tó fún wọn ni mo fẹ́ kà síta yìí. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run ẹ jẹ́ ká tẹ́tí bẹ̀lẹ̀ jẹ́ torí pé ó ṣe kókó. Nǹkan tí mo fẹ́ kà síta yìí ibi oríire tá a ṣe gangan rèé o. Ẹ bá wa pín fídíò ẹ ká díẹ̀ ká polówó ọjà náà. Aula bitter tea ẹkùn akíkanjú tí ń wọ̀yá ìjà pẹ̀lú àwọn àìsàn bíi kíndìnrín èyí tó ní stone nínú kidney stone yóò mẹ́ẹ̀tì rẹ̀ tẹ́ẹ̀sì yámọ́ ìgbẹ́ dànù òun kan náà sì tún ní o ló ń ṣiṣẹ́ fún liver àìsàn jẹ̀dọ̀jẹ̀dọ̀ a tún máa ṣiṣẹ́ fún heart èyàn ìṣòro àìlèmí sókè sódò dáadáa Aula bitter tea tó tún ṣiṣẹ́ fún ìfúnpá gíga high blood pressure bákan náà gbogbo ẹ̀yin tẹ́ bá ní ìṣòro ìsétọ̀ tá a mọ̀ sí prostate cancer gbogbo àwọn àìsàn tá a là kalẹ̀ yìí pátápátá ni yóò wo gbogbo ẹ̀sán ìṣòro ara ríro ń kọ́ egbògi Aula bitter tea ní kẹ́ ẹ gbẹlura o gbogbo ẹ̀yin tẹ́ wà ní Manchester láti rí egbògi Aula bitter tea rà ẹ kàn sí wọn ní nọ́mbà 45 Middleton Garden Manchester M24 1AB tàbí kẹ́ ẹ pè sórí àwọn nọ́mbà tó wà lójú ìwòran yín yìí àti Nigerians nọ́mbà yìí pẹ̀lú 0803 319 4355 tàbí 0802 626 5000. Egbògi Aula bitter tea ewé àtegbò pọ́nbélé wọ́n fi ṣe àgbékalẹ̀ rẹ̀ pẹ̀lúra lónìí kò jẹ́rìí sí ìmọ̀ ìjìnlẹ̀ tiwantiwa. Now ẹ káàbọ̀ padà. Aula bitter tea ó jẹ́ egbòogi tó wúlò dáadáa fún gbogbo àwa ọmọ Yorùbá. Ẹ pé Aula bìbọn tó bá ní stroke tó ní liver problem prostate problem ìwọ tó ní àdá àjìnà ìwọ tí ọmọkùnrin yẹn kéré tó lè kílẹ̀ gbìgbì ìwọ tó yẹ pé tó bá gorí màdàgbó tó lè ṣẹ́jú márùn-ún wà á ti dàtọ̀ owó ẹlẹ́ nǹkan burúkú ni ìwọ tí ọmọkùnrin yẹn kéré tó fẹ́ àgbòdùn ìwọ tó wà ń lo ìbò tó ní ìdàgbòdùn tí wàá fi dá ẹ̀rù. Now mo fẹ́ ka rìpọ́ọ̀tì tí Karl Marx tó fún àwọn United Nations UNPO àwọn organizations àwọn international communities rìpọ́ọ̀tì tó fún wọn kẹ̀wé Ọlọ́run bá mi. Ibùgàn tí ó bá kí ń ṣe pé bó ṣe bá dé gan ni wọ́n fẹ́ lérò pé àfún ìbò yẹn lówó ni. Nísìnyí báyìí freedom wa ti ṣú ọ̀ kẹjẹ́ kí n ka rìpọ́ọ̀tì tó fún wọn. Ó ní a region of Nigeria wants to determine its own future. Who are we in the OECD to stand in its way? Why should colonial decision made decade ago hold so much sway? Check out Olayomi Koiki YouTube below and subscribe and donate if you can go to 1.4 hours per minute and have a listen. If you are short of time, I like the way he whispered to the camera. I believe I am the journalist he referenced as talking as interest in his message. He says the biased global corporate media misconstrue the situation. Ṣé gbọ́ misconstrue? Ìyẹn àwọn media olórí burúkú tó ń gbowó fún tí wọ́n bá wà jẹ́ lọ́dọ̀ àwọn international communities.
misconstrue the situation. They say Yoruba people are separationists, but they are merely wanting to move toward the situation that existed before the stupid got involved decade ago. It's several years ago that Yoruba should have been given autonomy 2014. Ṣẹ́gbọ́, according to the 1940 amalgamation, tá a máa ń pariwo fún yín, 2014 ni Nigeria expire. Fake border should not rule people life. That's Koiki resonating message. Since the 19th century, the Yoruba have found themselves forced into political and economic union with people with who they have absolutely nothing in common. First, toward the end of the 1914, toward the end of 19th century, the British unilaterally abolished the Yoruba Empire, which had been in existence for centuries, and harnessed it into a territory that they called the Southern Protectorate. The Protectorate designation was not to protect the Yoruba people, but to protect the lucrative commercial interest of Britain in Yoruba land. Second, in 1914, the British, without consultation with the Yoruba people, amalgamation into the country Nigeria, the Southern Protectorate and the Northern Protectorate that they had also previously established. The British introduced separate government for the two protectorates in their recognition of the fact that the Yoruba had nothing in common with the other people in the amalgamation territory. Third, in the 1950s, during various consultations regarding independence, the leader of the various ethnic groups in Nigeria made very clear to the British their desire to go their separate ways. Indeed, the Yoruba leaders were opposed to the idea of the country. The British refused to grant independence unless the ethnic leader agreed to form one country. Therefore, the parties were forced to agree to a federation of autonomous self-governing regions with separate constitutions. Point 4. In 1966, the Nigerian army committed a crime against the state when they piled the elected leader of the Yoruba and abolished the self-governed western region of Nigeria, the home of the Yorubas. Point 5. In 1999, the Nigerian army, when leaving office, dabaru on the Yoruba constitution that was neither negotiated nor agreed with them between 1966 and 1999. The Nigerian army dabaru the rule of law and govern without the consent of the Yoruba people. After more than 100 years of being forced to be part of the country, Nigeria, as outlined above, it's now the wish of the Yoruba people to right the wrong that have been perpetrated on them and to abolish their own country and to establish their own country, the Yoruba Republic, with membership of the United Nations. Ṣẹ́gbọ́n rìpọ́ọ̀tù tó ṣe ipá tí sóríire ó ti ṣe ẹ̀wò kódà alẹ́ yìí á dá. Lẹ́nu ọba ti jọ, ẹnu Yorùbá ò lè jọ. Ẹ má fọ́n ta lọ́rọ̀ sọ, kọ́ má bàa mọ̀dé abájọ wa. Ẹ̀tàn náà fi gbàṣẹ sí lọ́wọ́ wa, òye wa. Níṣẹ́ náà brainwash wa torí tó bá dìgbà kan fẹ́ mú wa. Náà ṣe gbàṣẹ sí lọ́wọ́ wa. Yorùbá ẹ ti ń sùn, àní ẹ yé sùn. Ó yẹ ẹ jí máa sùn, kọ́ má padà mú wa ní rógùn èṣù. Torí ogun ń bọ̀ ogun, ẹ tètè ta múra o. Ogun ń bọ̀ ẹ jẹ́ ká múra o. Yorùbá ṣebí ìjọ lárọ̀ bá nígbà ní lódì
ọba ẹ̀yin ọba wa ṣe bẹ́yìn náà ni bàbá wa ẹ má lajú yín sílẹ̀ kájèjì kó gba ilẹ̀ wa kàn yé pa àwọn èèyàn wa lójú yín ẹ jẹ́ kó bá padà sáyé ọba káṣe kan lè padà sẹ́nu ọba olóṣèlú gbọ́dọ̀ máa gbàṣẹ ọba ṣèbí yẹn gangan náà pè níjọba ó ti pẹ́ tí Yorùbá ti fẹnu ṣe ó yẹ kúrò lóko eré lọ́wọ́ yìí ẹ dúró dédé kí tẹ́nàtì má padà lé onílé Yorùbá ẹ ti ń sùn àní ẹ yé sùn ó yẹ ẹ jí máa sùn kọ́ má padà mú wa ní rógun èṣù torí ogun ń bọ̀ ẹ tètè ta múra o ogun ń bọ̀ ẹ jẹ́ ká múra o Yorùbá ìjà yìí kì í ṣe ìjà Sunday Igboho ṣá nìkan ìjà gbogbo Yorùbá ó yẹ dìde ẹ̀yin alágbára àsìkò ti tó wọn kì í sọ fáfọ́jú kójú ń rọ̀ òun kan máa mọ̀ ẹ jáwọ́ lápọ̀n tí ó yọ ẹja gbómi lákàánú ìgbọràn sàn jẹbọ rírú ẹ jẹ́ kójú àlà tó rò dúdú kò sẹ́nibọ̀dì tó lè rínú Yorùbá ló dalẹ̀ jù ẹ má fi bínú. ẹrù yìí tó ra ẹ̀yin Yorùbá gbogbo Yorùbá ẹrù yìí tó ra ẹni fẹ́ yọ yín nínú òkun lẹ́ ń gbógun tì ẹrù yìí tó ra olótìtọ́ ṣe máa jẹ ọ̀tá yín ẹrù yìí tó ra ẹ̀yin lẹ́dálẹ̀ Abíọ́lá táwọn lọ́wọ́ ẹrù yìí tó ra ẹ̀yin lẹ́dálẹ̀ Túndé ìdí àgbọn ẹrù yìí tó ra ìjọ wo wà ní Yorùbá máa gbọ́n ẹrù yìí tó ra Yorùbá gbọ́n àtẹnujẹ ló ń pa wọn ẹrù yìí tó.